Jeremia orí 45. Ọ̀rọ̀ tí Jeremia wòlíì sọ fún Baruch ọmọ Neriah nígbà tí ó ti kọ ọ̀rọ̀ wọ̀nyí sínú ìwé tán lé ẹnu Jeremia lé ọdún 4 Jehoiakimu ọmọ Josiah ọba Juda wípé, báyìí ni Olúwa Ọlọ́run Israẹli wí fún ọ, ìwọ Baruch, ìwọ wípé, ègbé ni fún mi nísinsìnyí nítorí tí Olúwa ti fi ìbìnújẹ́ kún ìkáàánú mi. Àárẹ̀ mú mi nínú ẹ̀dùn mi, èmi kò sì rí ìsinmi. Báyìí ni kí ìwọ sọ fún un, Olúwa wí báyìí pé, wò ó, èyí tí èmi ti kọ́ lé èmi ó wó lulẹ̀, àti èyí tí èmi ti gbìn lé èmi ó fàtu, àní gbogbo ilẹ̀ yìí. Ìwọ a sì ń béèrè ohun ńlá fún ara rẹ. Má ṣe béèrè, nítorí wò ó, èmi ó mú ibi wá sórí gbogbo ẹran ara, lé Olúwa wí, ṣùgbọ́n ẹ̀mí rẹ lé èmi ó fi fún ọ bí ìkógun ní gbogbo ibi tí ìwọ bá lọ sí.